joko wale ni joko la ni joko ya o dale ori awon woli awon woli Nigeria everybody kon se bo se hun ni Nigeria ko wa je ki opolopo eyan ki won mo bi ti won ma face ah my love yin kai yin kai yin ka loko meji mo ba gbagbe ti fun yin ka hello my sister ah sorry my darling baba londo ya ti ma o pia baba yin je tun bi la mi ge fun ko ri pe papa papa diski o wa nbe yin kai won lo hello anife but you want to think I you will have you are see you are lo se koko ju hello pelu my love hello komiji e o lo wa fe munu e bai awon woli ikaye ko gbo mi dada awon woli in Nigeria mo fe career sha won woli die atayin ten get carried away ni pa oro olohun le to yen baba be ni oro oluwa ede ye ede loro oluwa gakoku baba be ni oro oluwa ede ye ede loro oluwa ọ̀rọ̀ olúwa ò gba agbára ó ti dá wa ní ìdá rẹ̀ òun ló dá wa kí ló dẹ̀ fi dá wa ló bá sùn sórí bed lásán wà á máa rí iyẹ̀pẹ̀ lórí white bed bed sheet tó da àbí bed tó da tó bá máa jí wà á máa wò pé báwo ni ìdọ̀tí ṣe dé orí bed yẹn ara ìwọ gangan àwa gangan fúnra wa erùpẹ̀ ni wá tí a mọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ò mọ̀ nínú wa a máa bá wọn sọ̀rọ̀ a dẹ̀ máa jẹ́ kí wọ́n mọ bí ó ṣe rí ẹ má bínú máa rí yín mo wá fẹ́ jẹ́ ká jókòó ká sọ ń pa ọ̀rọ̀ àwọn wòlíì tó tẹ̀ ń dà lójú tó ń da orí íńtánẹ́ẹ̀tì rú kí tó bẹ̀rẹ̀ mo kọ́kọ́ kí aya bàbá ṣe fọlákẹ nìyẹn ṣàlájà fọlákẹ òkè àlájà fọlákẹ láláwìíyé ni mo kí yín púpọ̀ mo kí àlájà fọlákẹ náà welcome on board àlájà cms one love my brother one love mo wá fẹ kẹjẹ mo fẹ kẹyìn náà fojú rí nàìjíríà lèmi wà o èmi rí ju ẹyin tẹ wà nílùú òyìnbó lọ ọgbọ́n dẹ̀ làwa fi ń ṣe nílùú òyìnbó ń jọ́ náà lọ́hùn lọ́la àti ń sọ̀rọ̀ sọ̀rọ̀ I've been on here for the past 15 years ti ń sọ̀rọ̀ ní britain tó gbé ìta ẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ abẹ́ ẹ̀ṣẹ̀ ń gbọ́ mi di a new comer ọ̀rọ̀ nàìjíríà tí ẹ̀ bá fi sùúrù ṣe wàhálà ni mo kí aya bàbá mi náà aya bàbá wọn lọ my sister ṣé gbogbo ẹ̀ ń jọ lọ́dọ̀ yín bẹ̀ ayababa one ayababa sister náà a ṣe ìrònú ìyẹ́nbà tí bàbá bá gbé ìwé tó kàwé táwọn àti ayababa ní misunderstanding ayababa jọsẹ̀ mọ́lẹ̀ pé mo mọ nǹkan tó máa jẹ́ ìwọ bàbá ẹ̀ ayababa rò tọrò tọrò ṣé kì í bọ́ grandpa wo wa ke ṣe mi tẹ kó kó lọ sí mi tẹ kó lọ gákòókò mo kí aya bàbá mo ṣe bá wọn lọ ìwà jẹ kí ẹ mọ ay kílẹlẹ ay adédèjì àbí mi rí dáadáa wọn lọ wọn lọ máa rí tó bá yá ṣe àìlónà ẹ kọ̀rẹ́ ẹ̀tẹ̀ lọ́dọ̀ yín mẹ́ adélékè sọ́rí àbí
Ok, Adedeji ni. Adedeji, sorry. Emi o kin ri small letter dada. So, ati pe ina po, both left and right. Ki video wa ko le clear fun yin. Bo ma bere lori awon woli to da wa e ma se mi gbo. Ma analyze gbogbo e fun yin. Ni kankan die die awon woli to da won wa temi na temu te ri ni Nigeria bi but babo be ni bi to ba gbe dana iro te ba de be iru repete ni ga koko babo be ni bi to nsoro oluwa o sasa eniyan lo ma duro gbo ewa araye eyi wa yin pada o e je ka gbo to oluwa. Tunde Oje, one love, welcome on board. E ja tun wa ara yin se gbogbo yin, e le se owo yin wo. Ki gbogbo wa ka ma ye se owo, ise owo wa ka ma wo. E ro bo to ba ta ku si church, lo ma rore ofe Olorun gba ni. Abi lo ma ra ajo na wo. Abi lo ma ri blessing. Tori o mo pe Olorun ti wa ninu body e. Olorun to doju to damu, wa na wo bo se da wa. Wa da inu ara wa egbin ile aye yi inu ara wa eyan lo wa egbin ido ti aye yi ju inu emi ati e lo wa bo se ngbo mi to wo mi igbe o tu wa wa ni wa bi se soro yi be lo se joku te ngbo mi iyan o je ki opolopo wa ka ma rori wa pe bawo l'Olorun si da wa ki lo nje Olorun papa ke je ka won woli kan kan ma mu yin gan. Ma find out we pa won woli kan ti ku but won ri pe won ke ma sa wi pe Sunday bo yen most of them gbogbo won tan le kuru kankan tan se gagara tan se kini kan they use Sunday bo to make name to meet people or anything. Sunday bo yen o je fe gboro ko mo pe weapon lohun irinse gidi lohun to de ko fi lakaye ko fi se. Wọ́n á rí àwọn wòlíì kan tó ń jáde tí wọ́n sọ̀rọ̀ méjì ni máa play fún nílé mi. Àwa ti mọ bí ọ̀rọ̀ olúwa bó ṣe ń ṣiṣẹ́. Gákòkò bàbá òbí láti school primary school láti 1968-69-67 làwa ti mọ orin láti ń gbọ́ orin bàbá òbí ló ti ń fi ọ̀nà ló ti fi ń tọ́ wa pẹ̀lú bible àti ọ̀rọ̀ mímọ́ àti ìwé mímọ́ àti ìrírí ayé àwọn tó tẹ̀lé àparun àwa sì wà lẹ́nìí. Today tẹ́mi fi di 65 lẹ́nìí and look at me àwọn tí ò gbọ́ wọ́n ti parun because wọ́n fi pawówó wọ́n fi pawó ipò rí ẹ̀sọ́ lè dé ipò náà kò jọba ohun ọ̀kan tó máa jáde lẹ́yìn ọba náà. Yes o lè joyè o lè ṣe anything o mọ nǹkan tó máa jáde lẹ́yìn ìyẹn. Ọlọ́run tó máa ṣe kò fi hàn ẹnì kankan. Ẹ wá jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látorí àwọn ẹ̀yin wòlíì ẹjọ́ ṣọ́ra yín ẹ bá ti kú ẹ ti kú ẹ máa fi Sunday bò ó ẹ bọ́ sórí íńtánẹ̀tì ẹ tó bá ní kankan gbọ́dọ̀ ṣe Sunday ní nǹkan tí àwọn ìyá ayé àwọn ìyá wa mo ṣe bá ẹyin ìyá mo ṣe bá ẹyin ìyá mi ẹwọ̀n pé mo bá yín jẹ mo bá yín mu àmì yín dẹ̀ ti wà lára mi so èyí tó bá lọ gbọ́ kọ́ ẹ̀ẹ́dẹ̀ mi ṣe torí ẹ̀ mọ̀ pé ó tọ̀rọ̀ nínú àmì yín ó wà lára mi mo bá yín àwọn bàbá yín kì í ṣe ẹyin o àwọn bàbá yín mo bá wọn jẹ àwọn ọ̀yà yín mo bá wọn mu àwọn ọmọ wọn mo tún lò wọn sẹ́jẹ̀ mo mọ àṣírí ìṣẹ̀ǹbáyé àti everything mo mọ bó ṣe ń lọ. Ẹ̀yin wòlíì kẹ wá gbọ́ mi o ẹ̀yin wòlíì fìtínà kí ló jẹ́ tí ẹ̀yin ọmọ èèyàn gbọ́ ìpè bàbá òbí ó ní ha ọmọ ènìyàn kí ló ṣe yín tẹ fẹ́ràn òpùrọ́ dòdòdó lọ aráyé ẹyin wá yín padà o ẹ jẹ́ ká gbọ́ tó lù wá
ọ̀rọ̀ olúwa ò le tó yẹn nígbà táwa wà kékeré ni mo ti mọ̀ ń pa ọ̀n bí mi síbẹ̀ o ni mo ti mọ̀ ń pa ìjọ kérúbù àǹsẹ̀ràfù tó wà ní yaba lẹ́yìn ajib ní ọ̀yá bí years 1960-70 tàmá lọ ṣe ìkórè níbẹ̀ mo ti mọ̀ ń pa church mo tún dàgbà mo mọ̀ ń pa ẹ̀yìn wòlíì most of you àyìn tẹwàá nu wòlíì nínú ìjọ wòlíì sìn wọn ọ̀bí yín dáadáa ó gbọ́ ẹni mo sọ fún yín wọn ọ̀bí yín dáadáa at least 80% nínú ìtẹ́lẹ́yìn wòlíì ẹ̀ wá lé tó dáadáa 20% tó wá nílé tó dáa tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ olúwa níṣẹ́ lẹ̀ ń báṣẹ́ yẹn jẹ́ mọ́ wọn ẹ̀ wá jẹ́ kí wọ́n gbóhùn wọn ẹ̀ wá jẹ́ kí wọ́n mọ̀ wọn bọ̀ kí tó lọ julie varieties mo tó níní oúnjẹ kọ ilé kò kọ four story building kò kọ mansion ìjọ tó bá ti bẹ̀rẹ̀ sí ń sunú ẹ̀ kò máa count ìjọ tí ò nílè sunú ilé náà mọ́ torí aya ló ní anything tó bá ṣe sílé ayé ìhòhò ló wá nítorí pé o ti dàgbà díẹ̀ lọ ṣe fi aṣọ funfun lọ fi pọ́n ẹ lé varieties ní ẹ varieties caterer varieties caterer nítorí ní oúnjẹ ló ní tó lè jẹ sí ẹ̀mí ẹ ẹ̀yìn ti london jẹ oúnjẹ sẹ́mi ẹ yéésù gbogbo yín tẹ̀sùn church ń jọ sí ìṣọ́ọ̀ṣì aláṣọ funfun rìn ní sọ bóyá tẹ̀lé àbí kérúbù ajakọ́lẹ̀ àwọn ọlọ́pàá gbé wá tó ń snakes gbogbo inú church àti inú orí pẹpẹ àwọn adájọ́ dẹ àwọn ọlọ́pàá wọ́n wọ bàtà wọ inú church yín torí àwọn tó ń wà inú church yín wọ́n gbé gbọ̀dọ̀gbọ̀dọ̀ síbẹ̀ drug àwọn oní drug ló pọ̀ nínú ìjọ náà tó wà pẹ́ká ń jọ sí bàtà kọ́lẹ̀ àwọn ọlọ́pàá wọ̀ pẹ̀lú police dog tí wọ́n bẹ̀rẹ̀ sí snakes gbogbo inú bẹ̀ tí wọ́n rí àwọn nǹkan tí ò yẹ kí wọ́n rí ìjọ náà láti ìgbà yẹn níṣe ni ìjọ aláṣọ funfun àti kì í ṣe pentecostal gbogbo ìjọ ẹ̀kọ́ ń parun ẹ̀kọ́ ń ṣe nǹkan tó wùn àwọn tó wà tó ń ṣe dáadáa ẹ̀ jẹ́ kí wọ́n gbé rí má pe nọ́mbà julie fún varieties caterer tó bá fẹ́ jẹ ẹ̀yìn ti britain làwọn wà wọ́n ṣoúnjẹ dé nàìjíríà wọ́n kéta dára mo tẹ̀ rí gbẹ̀gìrì kan tí wọ́n ṣe àwọn gbẹ̀gìrì yẹn tick pẹ̀lámọ̀là àti ewéjú nǹkan tó ní nìyẹn tó bá jẹ good food oúnjẹ ní ọ̀rẹ́ àwọ̀ o lè máa ṣe oúnjẹ ńlé pé pípa pọ̀ ló ń ṣe àbàṣà tó oúnjẹ ṣe pé varieties caterer ronke 0737 789 2515 0737 789 2515 Ronke varieties caterer Julie varieties caterer 0794 976 1784 0794 976 1784 Julie varieties caterer got only ni oúnjẹ wọn dagun ẹ subscribe aka taiwo tv ẹ subscribe ẹ máa àwọn kankan máa jáde níbẹ̀ fún yín máa tó àṣírí nàìjíríà fún yín dáadáa èmi wà nàìjíríà inú mi dẹ̀ dùn pé mo travel lọ sí lóyìnbó pé mo padà despite ilé wa ò dáa ilé ń jò ọ̀nà ò dáa gbogbo òyìká ò lè pàgìrì lọ bá àwọn èèyàn ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí ẹ subscribe aka taiwo tv akẹ́kọ̀ọ́ gbọ́ nǹkan tí wòlíì ẹ̀yin tẹ bá mọ̀ ẹ rántí ìyá kan tí mo ṣe program ẹ̀ tó ń wọṣọ funfun tó bá máa jẹun àfòróró sí tó bá máa ṣe ẹ̀rìn tí àfòróró sí àwọn ọmọ ò kí n bàjẹ́ máa ń kí fún wípé kí ló ń ṣe ìyá iṣẹ́ ọba nìyẹn ọba tọ́pẹ́ àrí mo tí ì rí taarin ẹ̀ ṣé màá rí sá ọba tóbi sọ́ọ̀rì so obìnrin yẹn ó wá ní agreement pẹ̀lú ọmọ ẹ̀ ó wọ sultana ó wọ défìlà sultana
au déplat, bien j'ai déplat, mais vraiment. Elle est belle maison, elle est mon guetton. Elle est mon guetton, mais style, la mienne. Elle est mon guetton, tu vas checker les jours. Je vais répondre à ça, mais mon Dieu, mon Dieu, mais ça sort. Mais on sort aujourd'hui, on dit ça. On va ni argument pour lui au moins. On va faire jade, on va s'aller voler, et moi, on va aller à London. Il est pas cool. C'est que tu as pas connu ton terreau qui avait un truc wood. Bon, c'est. Elle est un peu chez moi, je suis. Comment il y a un jardin, un jardin. Le one, le one, I'm talking, don't walk away from me, you are walking away from me. Après, on m'a dit, si je l'ai pour une salle, on m'a dit, j'ai un mille pour salle. Après, free ball. Je ne vois pas ça. Je ne vois pas quand. Et puis, tout le monde, on m'a dit, when I'm talking to you, don't walk away from me. I'm like, mom, leave me alone. I don't have time for it. I'm going to start a jam. I'm going to start a song. You go ahead. You be the old tissue. But this is fine. I said, look what I've been talking about. Hey, yeah, Joe. Oh, laugh for us. Okay, bye. I'm telling you. I shot the boo boo joe already. Ha. See you in bed. I love you. You say, come on. Come on, fire. To the cool back. To the way. To the house. To the convert. On s'en fait un ouli avec un lâche en foufouni. On me lâche les poules pour se battre. Mom, you want to kill yourself? You kill yourself? Mom, what's that? Bon, moi, je suis pas en blanche. N'y a rien d'autre. En blanche, ouais, bé. Ben, le sultan a tout wop. Qu'on s'y salle. Alors, il y a des gens qui sont en battant. Le beau point, on y va, nous, on va aller. On me lâche en blanche. Pẹ̀lú sultana àìtó ọpátá everything ni wọ́n fi gbé lọ́sọ́ hospital tó gbé pop sí lẹ́rùn ẹnu oníkẹ́ni kankan máa ṣẹ̀sìn èmi ò lè lọ sí church máa sọ fún láwọn èèyàn burúkú ló pọ̀ ní church bọ́ ẹ̀ kí n fẹ́ gbọ́ ẹ̀rẹ̀ kí n fẹ́ gbà ẹ̀rí gbogbo oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ tí pásítọ̀ tó lọ ń tọ́ ọmọ ọlọ́mọ ọmọ kékeré ọmọ how many years old torí ó fẹ́ lówó fẹ́ kí í jọ ẹ̀ kò lọ sókè kìtẹ ọ̀n tẹ̀tí sọ pé pásítọ̀ gidi ni ó já fọwọ́ jábàálẹ̀ ọmọ yẹn torí ẹ̀jẹ̀ ó lọ lo ẹ̀jẹ̀ ọmọ yẹn máa pè é jẹ́ ká gbọ́ àwọn wòlíì tí wọ́n ń lo orúkọ sunday igbòho ni wọ́n fẹ́ fi popular ni wọ́n fẹ́ fi jáde tó wá ń sọ ìsọkúsọ tí wọ́n sọ lẹ́nu máa ń aláìsẹ̀ òun nísìnyí. Good evening, good morning, good day. Wherever you are hearing me, please, I quickly rush to do this live video because of Chief Sunday Igbòho. I think this is time for me to step in. Àsìkò tó fún mi láti dá sọ́rọ̀ olóyè Sunday Igbòho. Orúkọ tèmi ni Wòlíì Adébọba Adébrenant táwọn èèyàn máa ń pè ní Òróró. So the time has come now to intervene to. Àwọn èèyàn ń pè ní Òróró. Wọ́n ní táwọn èèyàn ń pè òun ní Òróró. Ẹjọ́ òróró yẹn èmi analyze ni wòlíì òróró ló máa gbọ́ mi o ọ̀dẹ̀lẹ̀ fipá ọmọ nàìjíríà àbópònú lẹ́pẹ́ gbogbo wa òróró tí wọ́n ń pè ẹ̀ wá àdé calling you wòlíì òróró ṣé òróró ẹ̀yẹn tí wọ́n gbé wá láti Jerusalem ni àbí láti ibo ni wọ́n ti gbé òróró tí ẹ̀ fún àwọn ìjáde. Sunday Igbòho's case. Torí mo rí news lẹ́ni tí mo rí Brutai àti consular to German embassy in Republic of Benin and some officials tí wọ́n lọ kí pírẹsidẹ́ǹtì tọ́lọ́ kí pírẹsidẹ́ǹtì tọ́lọ́ bá pírẹsidẹ́ǹtì kí ni tọ́lọ́ submit letter fún pírẹsidẹ́ǹtì Republic of Benin ṣé torí sí Sunday Igbòho náà.
Muhammadu Buhari, do you want to arrest him and kill him? Return log on here. Will you roll? It's a good thing to put you. A man saw so good. Were you there? You go most fake news. Then, be daddy. They've been mislead and when young. They've been by mind. Again, but yes, you know that. But I know, yeah, I'm going to come. Say you want in bed. You pay. President Buhari, oh, so pay, bye, boom, ponti. Hey, so, do you want to, what do you mean by, do you want to kill him? Say, well, you go, problem, to one, you want to Buhari, till you do that. Now, my top, you say, tell everybody, say, tomorrow. No, my answer, wake up, my Sunday, boo, see, well. Nitori, a fair belong. A jack, I'm a bow, lean, ololo, ololo, sham, ololo, roiko. Aboro chicken label, chicken whatever. Aboro round ororo. Oh, what do you want to do for him? Brother Muhammadu Buhari, do you want to arrest Sunday Boho and kill him? Can you hear what he said? Is it Tinubu that behind of it or who is behind it? Please, I beg you in the name of God Almighty. If you're a lover of freedom, and if you're a freedom fighter, and if you're a man of God, please continue to share this live broadcast now. Mo follow me, brothers. Let me share by you. Mo badu alowo ni mo jade. Eri pe ileti nsu mi o plan. Only come and share broadcast. Tori pe talent won ti ku. So on very new talent, they have to come out and talk about Igbo. Like that, Jacob, Boya Igbo, big second, to wrong go, a big Igbo, big second, to wrong go, Kibu go, Amo Yoruba, Kapa Nupo, Kashedada, even go against anybody. Mass of him, they support anybody. But everyone listens to that, we leave it. President Muhammadu say, Igbo, only problem, President Muhammadu Buhari. Pẹlu gbogbo wahala to nsele ni gbogbo each state of Nigeria kakiri e ma gbo na o ma de kan ti ma analyze e pa ka je o plan ni ma I will have said same studio man set no be o plan me o ni be o plan e mo pray lowo lori show do wa ni your Friday ni mo go won lot go jade no go jade so da ko lo awon o ba ni emi o so lori Sunday gbori o. You saw the lady, and I've never come across him. You really, I just sorry, I don't share anything. But as a man of God, let it only passion. Let it only passion for a con. Share every person in Bohun. Tinubu. Muhammadu Buhari. Share every color of the pan. Ah, you are calling for war. In contact, the federal government, you will be. But if I can't believe, you back power will come. One teacher go back paraba. To back pyroko. Be it again like a. Dress me. Holy. Holy. I ain't gone. I ain't holy. Ni e fe pa Sunday bo pelu oro inu yin oro alfansha oro lan to wa le nu gbo yin se Osman President Muhammadu Buhari o gbo tenu e se Tinubu to se se kuro ni hospital in Britain so oro titi esin oro Sunday bo le da Tinubu duro ti Tinubu ba ma je president ki se ru Sunday bo. You people come out, Emma, disturb. I want to share Rui Bo, Situnubu, Koleda Tinubu Duro, Titunubu, Toba Maji President, or what President Tinubu, or what go boy, you, Doa, and voters card me. Just one vote, Ole Betunubu Ole, one vote, Ole Betunubu Jade,
awon kan to ye ki e ma campaign fun e kin campaign fun le ni kan emi lo wa so fun pe ko wa so pe Sunday go o jin bo lori oro yen fun mu fe ke gbọ ko wo wo le npe be se se titi igbo ti video ba do de o so ko ti pe ti mo ti won le ti mo ti fight point. Don't let this unelected people push you. Ngba to wa nibi to wa nsin. You are the only one there. You are tele die. Lo wa ninu ewon lo wa na lo wa nibi to wa leni. Because these people push you to the level te pe e fe ba ijoba ja. Pe mo strategy plan te ma plan lati fi ba ijoba ja. You people don't know it. Oun na ni olororo yin so. They are calling for talebe jawo ni lute bi npa wa ti ona oda ti o so mi ti o sina were lo ba so pe oun dide oun lo jawo ta mo bi ogun se ku awon baba wa lo ni igba kan olorun ko ma gba omo odun melo ni e what do you mean by what eyin o se jade lati joy iwo olorun royin ati eyin woli to ku lai pe luto le ni eyin omo e ma da olohun lai pe luto le ni agbara ni ati sin olororo jo ti wa gbo e mu Buhari e le kuro ni asoro e pe awon ti ya sile mu ti so tawon ya wa eyin woli te n jade itene lagbara te n soso ku so yi calling for war ni bo ta le fe ba yin jawo ni lu ti mi pa wa ti o sina ti o so mi elomi o ti jeun ounje ale elomi o ma toro ounje fun omo e lati lo je ninu eku ti awa wa e le wa so lo wa jade ninu cup o ya hungry e bi pa o na lo se le jade emi o lo so e ko wa so pa Sunday gbowo to suffer nibi te ti omo lomode a so pin elailo e fi omo kunrin sile e je ko te face awon problem to wa ni challenges to wa ni waju e a mo ileke ma jasile o ma jasita a mo bi to ma jasi loro gbowo leje paro Abiola titititi ya fi ku pa baba yen niyan ngba to pa Abiola ki lo sele olororo woli si ka ka to sele na omo odun melo ni e by then I don't know your age ka ma jade ta lo so yin di woli. Leave Sunday Igbowo alone. Epi Igbowo sile. Eye ko eye add more to his problem because inu nira ni omo lomo wa. Mi te ti de fe ja, e fe gba Yoruba te mo strategy. Mo ti ma te ma gbe gba. E ja gbo. I think you can do for him. Ko si ede ma bi Olorun fun ti Olorun ki gbo. Mo ma wonu adua to le lo sin lori oro Sunday go. Ira lo pa olororo o to fe je lo wa. Wonu adura lo. Ke ba wa le Buhari kuro be. Under 24 hours. Le pe lo to l'Olorun pe e. Le pe lo to ni Olorun pe e. E wonu adura lo. Ki lo se gbogbo yin e ma bu awon ba. E ma bujoye e ma bu eligba se bi agbara wa lowo yin ti e ba le Buhari kuro under 24 hours e fi Sunday bu sile je ko mo lomo yanju oro are ati mo bi ti oro mo kun e ma ja si ati mo nitori sokuso enu yin na e kan ko ba ni to ba jale to ba gbo na to so jagu jagu ta le fe jawo eyin wo le fe jawo e je rori yin wo le meji ti joba ba jade fun yin wa finish yin iwo mo to ngboran to ngbo ojo la don ele awon ele yin wa nkan to ma je ni o to ba mo pe ohun ni agbara to ba gbo mi aye ko to lo nsoro le Buhari kuro under 24 gbogbo eyin woli ranu yin o se jo oro Sunday go le ilu n baje ni soju yin pe ni nkan kan se si àwọn bí àwọn bàbá àṣà àwọn bàbá wọn ní ọ̀gẹ̀dẹ̀ ń pọ́n ẹnu ń bàjẹ́ nítòjú ẹ̀yin oníṣẹ̀ṣe ìbílẹ̀ ẹ̀yin ìyá wa ẹ̀yin wòlíì ló wá kàn lẹ́nu pẹ̀lú ìsọkúsọ tó pọ̀ lẹ́ ẹ̀ máa ẹ̀ ògún bẹ́ẹ̀ ẹni ẹ̀ lágbára agbára yẹn
ẹ̀jẹ̀ lè fi bá wa tún ìlú ṣe. Olóòrò oní oní agbára, why do you come out and talk about Sunday Igbo? Why can't you pursue the president himself? Tọ́lá pẹ̀lú òótọ́ lẹ ní agbára tí ẹ lè fi lé president yẹn kúrò níbẹ̀ torí ìlú ọ̀la. Ṣé ìlú kan Tinubu nù ọ̀rọ̀ tó wà lẹ̀? Tinubu fẹ́ contest ni, táàbà fẹ́ kó wọlé yẹn simple vote ni. No matter bí wọ́n ṣe lè sọ pé àwọn fẹ́ rí gbọ́, you people don't want to lis ten to the truth. Vote lẹ lè fi lé anybody kúrò. Tẹ bá gbé ogun tì wọ́n lọ́wọ́ ẹ̀, wọ́n á kó sójà jáde pín wá, they will rubbish you. Tí o sì kọ́ tó máa ṣẹlẹ̀, Igbòho ó ń dájẹ́ ìyá ẹ̀ níbi tó wà ní. Kò sí none of you, you want to make name. Àtẹ́lẹ́yìn ìwé ìrẹ ọmọ Togo ló ń sọ̀rọ̀ bí dọ̀dọ̀ yẹn pọ̀pọ̀pọ̀pọ̀. Ẹjọ́ bá tọ́ pé kọ̀ọ̀kọ́ máa tún Sunday Igbòho. Ó fẹ́ kọ́ church, ó fẹ́ kọ́ school. Kí ló ṣe ẹ̀yin Yorùbá, ẹ̀yin àti whatever tí ọpọlọ most of you ò ṣiṣẹ́, tí ẹ mọ̀ pé ọ̀rọ̀ Olúwa ò lè, kí àṣẹ tó máa ṣẹlẹ̀ fún ẹ láti kékeré lọ́ti ní ilé láti ń kẹ̀ṣọ́ ròde. Wọ́n ní charity begin at home. Ìwọ tó kàwé ní ọjọ́ àárọ̀ ẹ, kí ni o fi ipò máa dì? Àdúrà ò lè gbé ẹ débi kankan. Ìwọ tó kọ́ṣẹ́ ní àárọ̀ ọjọ́ ẹ, kí ló fi ipò máa gbẹ̀yìn? Àwọn tó wá kàwé, tó bá kàwé tó ṣe anything, ó máa wà nípò gíga ni. Ó gbọ́ ni ó ní bàtà mi àdùn kó ká. Bàtà rẹ̀ àdùn kó ká tó bá kàwé ẹ. Bàtà rẹ̀ àdùn kó ká tó bá kàwé ẹ. Bàtà rẹ̀ àwọ̀ wẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀. Wọ àbúrò tó ń gbọ́, kò sí wòlíì tó lè wù ẹ́ sàn. Kò sí wọn dẹ̀ lè gbà ẹ́ là. Tòló ti pẹ́ tí wọ́n ti ń gbàdúrà nílẹ̀ Yorùbá àti wòlíì àtàfà àti everything ní ìṣojú wọn ní ìlú Nàìjíríà ló ṣe bẹ̀rẹ̀ sí ń sìn àti gbogbo àwọn àfa àwọn bàbá tó ń pera wọn ní àtẹ̀gbọ́ pé àwọn yẹn wọ́n ń wàásù. Ó mú ọ̀dún títí kò lè gbé ẹ débi kankan. Wòlíì ẹja túbọ̀ wòlíì ni. Because wọ́n fẹ́ bí long ọ̀lẹ̀ tí ọ̀pá wọn fẹ́ jáde ọ̀rọ̀ Sunday Igbòho torí kàlùkàlù Sunday Igbòho ń pa owó Fred Lacklaw arrest in Abikanu. You have strength to go and arrest in Abikanu in Kenya. You can go arrest Sunday Igbòho in Bolivar Benin, but you cannot deal with all these bandits, all these criminals. Jerry, you're don't leaving pa. Them ẹ̀wọ̀ ẹ kò sí ṣeré ọwọ́. Jerry, irọ́ tó ń pa, ṣé wọ́n ti lọ arrest Sunday Igbòho? Sunday Igbòho tó wà nínú prison ni Sunday Igbòho wà ní ìjọba Benin fi sí. Irọ́ wo lẹ wá ń pa? Ṣé wọ́n ti lọ arrest ẹ̀ níbẹ̀ ni? There are some people that they don't fear death, they don't fear anything. This thing is bad. Oh my God. I'm going right away in prayer. Prophet Lemi o. Ẹ lọ bèrè tèmi dáadáa. Èmi ó sí ẹ̀rọ mi ò sí lára àwọn wòlíì oníṣàkámà dé o. Ẹ máa ṣe àbúrọ́kàsì yẹn jọ. Tẹ́ ń gbọ́ kọ́ máa ṣe àbúrọ́kàsì ẹ, òun ò sí ní àwọn wòlíì ṣàkámà dé. We are happy to hear it from this wòlíì olóròrò wípé àwọn ṣàkámà dé wòlíì òun lẹ pọ̀ jù. Ẹ máa ṣe àbúrọ́kàsì mi ò sí lára àwọn wòlíì oníṣàkámà dé tọ́wọ́ àkọ́kọ́ bẹ́ẹ̀ jẹ́ o. I'm a blessed prophet of God. Mo ní business mo dey companies la ní sílùú òyìnbó sí sáwọn ìlú tó lófin. So now I'm. Ìlú tó lófin. Ẹ rí pé àwọn wòlíì yín àwọn ló ń deceive yín. Ẹ̀yin ò jẹ respect òfin ìlú yín. Báwo la ṣe fẹ́ mú forward? Ẹ máa gbọ́ wòlíì olóròrò yín o. Ó ní business káàkiri sí ìlú tó ní òfin. Ẹ kúrò Nàìjíríà, ẹ lọ dá business sílẹ̀. You follow their law and you refuse to follow your country law. How do you want us to move forward?
We are happy to hear from you. We pe Sakama de Woli won soon, including you. Lo ba ni business pupo kin se bo se ma soro ni because oh see ni meeting ti won se ni Republic of Benin. Awon lawyers gan gbogbo e o daru mo won loju ni nkan ti lawyer mewa ti won se ejo Sunday Igboho eyan kan soso se ko ye ka mo pe ejo lowo nu bawo la se fe se awa mo Yoruba suru ko lo ye ka fi se ka te investigate ka wo ka te iru awa yi a le gbo information ta ma gbe sita but ta lo ma fun ni information pelu gbogbo awon nonsense ti ton soro yi e paro mo Buhari e paro mo Tinubu e paro you lie against your leaders te je ki a fi mu file ki lo sele ki lo wa behind this thing now eh wo yen o ke ma jade tori e fe belong o respect law ilu Oyinbo but won respect law yin very gbogbo wa bi a se n se ara wa ni ilu Nigeria. I'm not doing God's work for what I want to eat. I'm doing this work for the one that sent me. This thing is bad. It's very bad. So I didn't bring out the Lossy Benz and said our delegates, Lord. Many Nigerians, they are in abroad, they are suffering. So what, man? Many are in jail, many are detentions in so many countries. Go to Lebanon, go to Libya. You see many Nigerians suffering. How many are. Maybe it was all other. Yes. Many Nigerians suffer. Ni ilu Oyinbo, the Britain, America, our Nigerians, ton suffer. Won wa nibe. A ma ti so awon Niger, Dubai, whatever, ti agbeyin. O gbeyin lo sibe ni. E gbeyin lo si awon ilu yen. Ti o ba de ti ba e lara mu, try lati tete pada. E wo bo se ndi sebi. Yoruba si Yoruba ko lo ku awon obirin kan lo lohun fe ko won lo si Italy ta to ma ko won lo si Italy pe o ma ko won lo si bi to ti ma lowo plane ma play e ke gbo won ko won gba e won ko won lo si Libya e nkan ni obirin iyewe to so fun pe ke wa gba visa ibo lohun Turkey pe ke wa gba ohun le gba visa Turkey fin to polo fin wa ti Turkey se kin se Naija se kin se Yoruba niyan ebi Yoruba ni yewe ni to de mo pe Turkey ilu to je pe awon lo ja duro ju ni Britain ilu ti o robo we Yorubas we deceive ourselves e je ka so to toro se gbogbo awon to gbe yin lo si Oyinbo wa ta te lo si Oyinbo ta se everything gan to ba se wole ni Oyinbo lo ti ma put ìrìn àjò ẹ tẹ́lẹ̀dẹ́ ẹ bá ṣe wà pẹ̀lú ẹ ló ṣe máa pàdé àánú ló ṣe máa ṣe everything ìrìn àjò ẹ̀dá kò sẹ́ni tó mọ̀ ọ́. Yes ẹ̀yin dúró tún lè ṣe ni including us ṣe bóun làwa padà wá yìí àwa padà wá wá rí pé ìlú òdà á dẹ̀ ń sọ̀rọ̀ pé fáwọn ìjọba ẹ tún lù ú ṣe ẹ tún lù ú ṣe ní ìgbà tí gọ́vnà tó ń ride on a rough road pẹ̀lú. Convoy security with gun with harm. So the governor yen pe ni igba ti senator or lawmaker or whatever to one ride on a rough road jeep Lexus jeep heavy cars expensive cars on a rough road se ori won pe including you Wolis everybody we ijo la fe get things right. Ẹ dúró tún lù ṣe láwọn bàbá tí wọ́n ti lọ before wọ́n di professor tán ẹ kàwé tán nílùú Òyìnbó wọ́n di ogun wọ́n di gba old age wọn wọ́n wá use la máa sọ fún old age ó wá ó useless gan no matter anything tó ní kó kọ́ ilé kó fi ṣe má bù fi ṣe anything ó ya gbé ni kọ́ ilé kékeré yàrá kan ló lè sùn. How many times have you guys sent delegates to that country to go and set Nigerians free over there? How many times have you sent them? Have you sent any delegate there? The boss of only Sunday Igboho now. You are here. Woli, Woli. I want to only concern delegates. Lo fi won so kun joba ngba ti won lo.
Everybody love from survival. 50-50 ni oro irin ajo. If you are a good woli, you are not a good woli. O se woli gidi irin ajo e da ti gbogbo agbe. A ma gbe irin ajo ni a mo bi to ma end si. E bo baba obe e se ba tu pe orun sinsin. A da bi pe baba obe ni eni to nlo sajo o le mo bi ajo se ma ri. Gankoku, ship commander, everyone so bin. Aye lo jao, oba oluwa, mo poro mi le lowo. Ma je ki temi shuru, lodore oluwa. Ohun to mi baba, oluwa fi fun mi. Ba gbadura. Abi o gbe igbese. Baba en tu kon lo ni irin ajo la wa yi o. Urigbe wa dele irin ajo la wa yi o baba urigbe wa odele igba te gbon iya o se nile yi o baba o se nile yi o ise aje lo somo nu bi oku. Eje ka feso jaye aye le o ehe aran bada owo je o ha gakoko lo owo ape kanuko aburo to ba fe rin ajo to n gbo mi. It's only truth can set you free. It's not even prayer. Truth to ba gbe rin ajo to gbe ko wa fi adura lo ma fi back e irin to kokko fe gbe to ba de ti di pe o ti sinna pada to plan aga ta wa lo ibo n gba mi ma ke ni nitori iyan to mu ni lo ibo yen si a lot of people ta wa lo ibo e ma soso kuso te ba de Nigeria. Everybody sise bi je kini pay your tax, pay everything. Boy, looting, to ye ke duro, ke vote, ke touche. Gbogbo yin sa lo sa America, lo si Loyinbo, lo si Libya, lo si everywhere. Emi na won pe lara won. Mi yora de kuro. But ba temi ti ri nkan ti ma ko ibi ti mo le porile, mo kuro Loyinbo. Mo ri pe mo ma sise ku sibe yen, tori mo ti ri baba ore mi le bi ti kogbon. Baba e ku sinu ile ni na. Mi pe ma so tori ore mi n gbo mi. Asa mo ni se mo daruko eni. I didn't mention your name and I didn't mention your dad name. Tori ajolo ki baba eni. Baba en fi awon mo gbogbo everybody le le on buy ni ajolo. Won wa chiche. Won wa darugbo si ilo Igbo. Ko wa sagbara mo. O so mo to gbe pelu won. Iyawo ti lo, boya o ti ku everybody fine with. Àwọn ọmọ náà ti fa ìwé ara wọn, wọ́n ti wá nǹkan táwọn náà máa jẹ, wọ́n ti marry, wọ́n ti bímọ. Wọ́n lè jókòó ti bàbá forever, wọ́n lè jókòó ti ìyá forever. Àwọn náà láti wá nǹkan tí wọ́n máa jẹ because wọ́n ti bímọ, ó dẹ̀ láti mọ bó ṣe máa tọ́jú ọmọ ẹ̀. Àwọn ọmọ olówó nìkan ni wọ́n gbádùn tí bàbá wọn ti rí owó jí àbí tọ́ ti ṣe tọ́ support àwọn ọmọ wọn. Bàbá yẹn kú sínú ilé ní 4 days. Ọlọ́run bá o ní láti ní ọgbọ́n àti mọ bí ilé ayé bó ṣe rí. Ilé ayé yóò sì fẹ́nìkan. Ìgbà ló nígbà ń lò. Time tí ìgbà bá máa lò ẹ́ ìwọ gan ò ní bìlì rẹ̀. Ìyẹn ni bàbá yìí ṣe sọ, ó ní lógbalógba yéyeye lógbalógba ẹ rọra yé. Torí ìgbà yẹn máa lò yín padà. Tó bá fẹ́ sọ̀rọ̀, you can advise, let people know what is going on. Ẹ máa parọ́, ẹ wo rántí wòlíì ń pa, ṣó wà ń bẹ̀, ṣó mọ nǹkan tí whatever tó dárúkọ àbí Buhari, ó mọ nǹkan tó bá lọ, ohun tó wà lẹ́yìn ọ̀fà, ó jèjì lọ, àti ìmọ̀. That is why Yorùbá don't move forward. Ẹ̀yin náà lẹ làwọn Haúsá yìí lójú, ẹ ní ammunitions tí wọn, ẹ níbọn. Ló mélòó nínú ẹ̀yin Yorùbá tó fi ìbọn kọ́ ọmọ ẹ pé kó bẹ̀rẹ̀ sí ń yìnbọn? Àti 10, 5 years, 8 years, àwọn ọmọ láti ń gbé ìbọn sí àwọn ọmọ lọ́wọ́.
inu gbọdẹ lo bi won si wa fe mu obo o fe mu lion o e mo fe se ma se e wa nja gbirigbirigbiri gbogbo oro yin na ohun na kan e ori internet ni gbogbo ako yin mo eyin woli seyin na o le mu Buhari e le mu bale ni ebe ni woli ni e de nogun wa a beta ke da ke ni no so you release oni so so I just took my mother's son. You are sending many people to go to Babylon. You want to kill? Okay, after you kill him, Bodemo, and I want to go out, what will you be again? You want to divide Nigeria. You want to divide Nigeria. You want to divide Nigeria. And you want to divide Nigeria. When it's up with son, you will leave. Bodemo turns up in Nigeria. Bodemo, why she felt divide Nigeria? You guys can negotiate with bandits. You are negotiating with them. Why can't you call them and negotiate with them? Are they not your children? Yeah, but put him up the gun and lock him. If you kill them, don't die again now. I'm going to tell you, we'll leave you alone. Hey, you're alone. Ini Buhari fe pa won fun gbogbo ala vote Buhari in. I keep saying it every time including me Britain mo tin vote fun Buhari because nigba igba loruko ko ti Buhari dale ma ranti Buhari straight pa si Nigeria ni gbogbo ala vote fun. You put him there. Say, ah, the vote out me. A job, a Yoruba, Woolly. Later, Lagbara, you were a Lagbara, Woolly, a little one, you were the Lagbara. Why don't she send Coco? To the poor media, let Mama Bobiaja let him mislead and win on. I bet I can't joke a carol in you and Yoruba. And then to play, he me free. Ati got here etiri woli ebi ti eyin woli ti e logbon de gbo eyin woli Yoruba e baba bo bere oni oyin bo pogbopo won fi se moto ga koko ni oyin bo pogbopo won fi se oko furufu nijo o le ma gbo le ma gbon eyin eyan mi. No, Kishi pẹlu ọtẹ woli tembelekun iwa ika pẹlu ọtẹ ni o jara rara ka koko ni ore ape ika ape ile ni o meni ti o te n pe iba ika e iwa ika ko pe ara mi ye ma ton wo iwa ika ko pe ara mi rara kuta. Aya baba ninu ogbon ti awon ibo to sin se e wo kan ti oyinbo se e woli alariwo ni ro carry on that carries you. Moto bag is the world's first motorized one stoko one robi kan je ma easy for awon eyan up to 3 times faster than walking. You can throttle, brake and steer using the easy to access telescoping handlebar. The maximum rider weight limit of the moto bag is 260 pounds, about 118 kilograms. On a single charge, the bag has the ability to travel up to 6+ miles based on a rider weight of 180 pounds. Moto bag can attain full charge in 2 hours. Its battery has the capacity for over 4,000 full charges. It can be plugged into any household outlet from a connection on the dashboard. The bag has the ability to travel at an indoor speed of 4 miles per hour and outdoor speed of 7 miles per hour.
Monobag mentions that the bag features precision brakes for stopping safely, and the custom wheels are made with high-performance polyurethane. It has slip-resistant and sturdy foot pegs for your comfort. Dual 5-volt USB ports help charge your devices. There are easy access pockets for tablet and phone, and a 17-inch zippable sleeve for your laptop. The Moto bag costs US$1,495. Instead of lugging around your heavy suitcase, let your luggage do the work of carrying you around. Lawmakers, the problem wawa lawo, not the others. Ebe si insult awon ba. Eyin woli nkan te pe la tele logun. Baba confirm. Gbogbo yin go igbo yin woli tele logun tele la tele be ki wo jele. Ngba ton se lali se yin jade. Eje ka se fe die. E mo pe show program diski aye ko to awon se fe. Kẹsọ̀rọ̀ tó dá tí ẹ máa fi ran orílẹ̀-èdè ìlú Nàìjíríà yìí lọ́wọ́. Ẹyin wòlíì, wòlíì èké, wòlíì ra, wòlíì onírọ́. Ẹ̀dẹ̀ wà bẹ̀ ìlú Nàìjíríà dẹ̀ ń pa ó ń perish through ìsọkúsọ ẹni òyìnbó. Tẹ bá mọ bá ṣe struggle ní airport láti lọ board plane from here to another láti bí lọ síbẹ̀. Wọ́n rí pé wàhálà yẹn pọ̀ jù fún àwọn èèyàn. Wọ́n ṣe mọ́tò bá ẹ̀yin ìdẹ̀rẹ́ ẹjọ́ ẹ máa bọ́ síta. Buhari, do you want to kill them? Buhari, do you want to do this? Ẹ dáhùn. Ṣé mo járe yín sìn? Ẹ jáde rí kẹsọ bí ìlú yìí bá ń ta máa ṣe kó mú fọwọ́ ju kẹjáde kẹ máa bú. Ṣáwọn ọba ló ń ṣe ìlú ni. Ẹ máa bú àwọn ọba, ẹ máa bú ọba, ẹ máa sọ̀rọ̀ sí àwọn ọba. Ẹ̀yin lágbára lẹ̀ lé Buhari kúrò ń bẹ̀. Buhari ti how many years ni Buhari ti ń lò lọ́sìn? Ẹ dá wa lóhùn. Wòlíì olóróró. Sísítà yín wá ti kú tán yẹn. Ẹ wá sórí mídíà. Ẹbẹ̀ sí wá ń sọ̀sọ̀kúsọ nípa Buhari, nípa ọba whatever anybody. Ó yẹ kó rí bẹ́ẹ̀ náà. Kí lẹ̀ ń ṣe ọ̀rọ̀ owó lẹ ṣe lẹ́sọ́ láti fi help ìjọba ìlú Nàìjíríà? Ọ̀rọ̀ owó lẹ́sọ́. Lẹ́sọ́ fún wa náà. Ní ọ̀rọ̀ tó dá lẹ́nu. Jáde kẹ wá ran Sunday Igbòho lọ́wọ́. Travel kẹ lọ sí Republic of Benin. Kẹ lọ bá Igbòho. Ọkẹ dí nkankan agbára tẹ bá ní ẹní. Ẹ dá wa lóhùn. Ju kẹ jáde. Ẹ máa bó, ẹ máa parọ́, ẹ máa bú gọ́ọ̀mẹ̀ntì. Gbogbo ẹyin wòlíì ni mo ń sọ, àtọkùnrin àti professors àti obìnrin àti whatever.
e ba le buhari kuro gbogbo eyin woli woli oniro eyin woli eke oni o ki se woli saja sakama je abi ki le pe layin to wa pe woli gidi ni e olohun gba enu e soro wo olororo lo npe e ti o ba le buhari kuro be under 24 hours o se yan gidi o je le pe gbogbo ani what's wrong with you people eh serious e ma ta e pe renew license igbowo le le lo e le jade ke soro si joba without mention igbowo's name eh to be mo wa e je kin wa wo te lo wa o go e je wa woli keje e fun awon mu bo woli ana awon jade ton so o se joro gbowo igbo o je ko to wa na e do e le le buhari kuro e le le anybody kuro ẹ̀rùn jáde kẹlọ vóòtù àwọn wòlíì ẹbẹ̀rẹ̀ láwọn wòlíì o ìjọ wo ló ti jáde ló ti vóòtù gbẹ̀yìn ẹ̀yẹ ọmọ ènìyàn tẹ láìkì rọ àwọn oníranì tí wọ́n kóra wọn jọ tí wọ́n ní àwọn wòlíì ta ló fún wọn ní wòlíì ta ló òróró tí wọ́n lọ gbòróró yẹn wá ní jerusalem ni àbí níbo ẹ wo wòlíì yín o ńbọ ẹ wo wòlíì yín. Tí àyà bá já fún àjẹ́ àjẹ́ ló máa pa á. Bẹ́ẹ̀ bọ́. Tó bá bẹ̀rù emèrè emèrè ló máa pa á. Tó bá bẹ̀rù ayé ju ọlọ́run láyé ló máa pa á. Ṣùgbọ́n tó bá bẹ̀rù ọlọ́run tó ṣe fẹ́ ọlọ́run. Bàbá alákòbá bá ẹnìkan ò lè pa tó bá pa á ọlọ́sọ pé àkókò ẹ ti tó òun gbé ẹsẹ̀ tiẹ̀ òun gbélé wọn lórí wọn ò lè pa á ó ní bí ó tilẹ̀ kú ó ní wàá yíyè èyí ni àwọn tó bá ṣe kí tó bá sì fẹ́ ọlọ́run kì í ṣe àwọn tó fẹ́ ló pe ọlọ́run tí ọkọ̀ wọn jìnnà sí bá fẹ́ sin ọlọ́run kó sì lójú àmì tó bá kúkú lọ́lọ́run sí kó pè chris àwa sin ọlọ́run à ń dóbò à ń jẹun àwa òfin ẹsẹ tí wàá pamọ bíbélì sọ wípé tẹyìn bá sọ pé òdẹsẹ ó ní ẹtọ ara yín jẹ ó ní òtítọ kankan ó ní kò sí nínú yín ẹlẹsẹ lèmi ó máa ń dóògùn gan jáde jáde obìnrin wà lọwọ mi ẹsẹ kan tí wọn bá mọ nìyẹn mo dẹ máa ń jẹun ṣùgbọn máa sòótọ mo dẹ máa ń sa ẹnu ikọ méjì tó máa ṣe láyé nìyẹn ṣùgbọn mi ní fún mi ra ẹsẹ fún ẹ láyé. O ní irú èyí tó lè fowó mi rán iṣẹ́ fún. Bẹ́ẹ̀ láwọn wòlíì yín o. Lọ ní iṣẹ́ nìyẹn. Ṣé mo sì rí nìyẹn o? Ẹ̀yin tẹ̀jẹ̀ sẹ́wọ́ mi lé ní irú ọ̀dà tí mo jẹ́ nìyẹn. Mo ní àìsí gan tó bá súnmọ́ mi o. Tó bá súnmọ́ mi tó bá jóró tọ́ yìí, aláìkè. Ṣùgbọ́n tó bá jẹ́ òsínú ènìyàn, wàá fètì mi o. Torí bó jẹ́ ọba bó wá sọ́dọ̀ mi bó ṣe mo wá sódò mi bó jẹ sójà mo wá sódò mi máa ṣépèsè ẹ lójú àwọn ọmọ òwe ìjọ kó wá wípé ayú máa di tàbí wájú ta ló kọ wà ibi òkú ìbọn jẹ o. Dàgbà wò ni. Mi ò lè lo òwe ìbọn o. Ọlọ́run nìkan mo bẹ̀rù o. Àwọn wòlíì lépò yìí. Ẹni tó bá dẹ̀ ti sòótọ́ mo máa ń bẹ̀rù ẹ. Ẹ̀gbọ́. Ìwà tí ilé ìjọba ti sòótọ́ ló bá ṣà ẹnu. Máa rẹ̀ irúfẹ́ bàbá tó ń bá kìsàn lè gbowó yẹn kí bá rí mo lè dọ̀bálẹ̀ kí torí ó láìkò títọ́ mo ti bá gbórúkọ bàbá yẹn tó sọ pé tí òun bá kìsàn lè gbowó bá kó lẹ́wọ̀n kó wọn ní kó nínú báyìí akíntóyè bí bá rí bàbá yẹn mo lè dọ̀bálẹ̀ fún. Kò dàbí àwọn aláfẹ ọ̀yọ́ alátẹnujẹ, kò dàbí ọ̀ọ́ni ọ̀fẹ́fẹ́ alátẹnujẹ, kò dàbí ọba ìyẹ̀bóde alátẹnujẹ, kò dàbí alákẹ́gbà alátẹnujẹ. Àwọn ọba tó wà tí a mọ ìwúlò wọn tó wọn wúlò fún. Tí a ń gbọ́ wọlé oníṣọ̀kúṣọ̀, amúgbó, amúgbó wòlíì, táwọn ọba ló ń ṣèlú several times láti ń ṣàlàyé. Fún gbogbo àwọn pípù yìí tí wọ́n fi mislead àwọn èèyàn
tun da okan won ru against awon ba o de pe le woli ye e wo ju e da se le oni ma mgbo woli a mgbo wa o da bi Abasanjo o da bi Tinubu o ja fun otito se bi e bi le pa bayin ni jo o fe ki aye awon to bo leyin ko da ẹ̀yìn ọmọ yorùbá tó bá kún jìnnà ọdún ìfáwárà tọ̀dọ̀ ẹ̀ wọ́n ẹ padà sínú ẹ̀sìn kẹ wá kí n kọ́ yín bẹ́sẹ̀ máa mọ́dá náà ẹ̀sìn yẹn ẹ̀yìn tẹ́tí ń kọ́ ọdún ìfá ẹ̀tẹ́ mọ́ bí mo ṣe túmọ̀ àwọn ọdún ìfá yẹn fún yín wọ́n bẹ̀ ìjọ ọlọ́run ẹ padà sínú ẹ̀sìn ẹ má ṣe ẹrú mọ́ ẹ jọ mi ò sọ ilé ìtú ti ìrànwá ìtorí ìrànwá yìí má jìyà kú mi ìrànwá táwọn ń tàyà àwọn ọ̀dẹ survive ẹ̀bá wọ ọdún ifá àwọn ọmọ alẹ́ máa dìrí ẹ̀ ẹ̀bá jẹ́ ká kírètì ìyàsílẹ̀ fáwọn ọmọ wa àwọn bàbá wa ti kírètì ìyà fún wa wọn náà tó wá kírètì ìyàsílẹ̀ ó ń sọ̀sọ̀kúsọ kí ló kọ́ àwọn ọba kò lè ṣe kírètì fún wọn ni wípé kí àwọn ọmọ wa kọ́ mọ̀ nkọ́tọ́ pè ní ọdún ifá kọ́ mọ̀ ẹ̀kọ́ tó wà nínú ẹ̀ wọ́n ti fi bíbélì dára tó fi kéwú dára tó fi kòrán dára wọ́n lè má fi ìjì ògbè ọ̀sẹ̀ méjì ìka méjì ìwòrì méjì òdì méjì káwọn náà lè má fi dára ìrosù méjì ìrètí méjì káwọn náà lè má fi dára ìgbà lẹ́wọ̀n tó bọ́ ló kọ ẹrú ṣùgbọ́n ló bá gbé bíbélì nìkan lẹ́sìn gbá máyà àti kòrán ṣẹ́ngbá àwọn wòlíì ẹ̀ kalẹ̀ sà ẹ kalẹ̀ mọ́ orúkọ tèmi lẹ́ẹ̀kan sí nàdélà nàdékúnlé sọ̀rọ̀ aka aka ta ló fẹ́ kú bàbá àgbà wọn before but now King Solomon for all nations whether you like it or not ọba Solomon ọba Solomon ọba báyé èmi ni kábíyèsí wọn bye for now. ọba Solomon ọba Solomon wòlíì máa tafe ọlọ́run mo lè láìkẹ́ ọ alágbà mo ṣe bá ọ alágbà yẹn máa tafe gan sẹ́rí ìjọ́rọ̀ burúkú burúkú báyìí nàìjíríà báwo lẹ ṣe rí àwọn kan ń mo fi wọ̀nyí sí but before them ń bọ̀ ẹ̀jẹ̀ ká ṣe ẹ̀rọ pé gẹ́gẹ́ rẹ ṣe mọ̀ disky ẹ̀rọ pé a máa ń ṣe fàájì gan old school gone are the days fresh your refresh your memory if you want to live long in life refresh your memory gbogbo àwọn kan tó bá ti ń go tó ti ń dẹ lọpọlọrú please ní wákàtí ọ̀wọ́ tó bá gbọ́ àkájí screen rọ pa gbogbo ẹ̀ rẹ ní brain ẹ wá start afresh put new things sí memory ẹ new program sí memory ẹ don't follow all these fake wòlíì pastor whatever drop gbogbo ẹ for now to ba lọ church alachọpọ abi anything refresh your memory ṣe bi ṣe lọ ṣe nkan bayi ṣe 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 nkan bayi ṣe ṣe má gbàgbé máa mú ẹran tí ìgbà ta wà ní school òun làwa ṣì ń lò di èmi wọn ni tó o bá kàwé kò lọ kọṣẹ tó o bá lẹ kọṣẹ tó bá ń pa láàrú ebi ò lè pa ẹ but you don't do that o fi pe o fẹ kú sí church mi ní church ó yá o mi sọ fún pé church ó dá but àwọn tó fẹ́ bá dà wò pọ̀ nínú church ẹ jẹ́ ká ṣẹ̀fẹ̀ díẹ̀. Remember your own name.
Don't let any non-entity people up with our own will leave. Don't buy just with your own buy on bar. Shop alone, Shaluni, to have money brain. Shop alone, Shalu. And either I never buy an enemy will leave. Hey, the Badra killer, you know, Bakuda. Hey, Badra killer, Nigeria, Kuda. But go got that money, come out on internet, come out pollute, mind our own, come out on brain our own against each other. Oya sọ fún wa náà. Ẹ dá mi lóhùn.
Ele encontrou o telefone em casa. In Kai, when you need to say yes, don't say no. To buy ye ko so pe kini yo da, ko da ni. Don't say yes. Nkan ti won so fun awon omo alaegboran po ni le iwe. Ti won ko poju si eko won. Dodo ati rice ugbodo koja. Wa je, wa gbodo repete, chicha, iyen kin se ti won. Ere, iyen ni ti won ni gbogbo gba. Ba la si fe make e, ta wa re to kawe to make e. Ama bu ala ko ya ka da yes. E je, ngba to kawe ti ya e ran lo si school ti e ta so, ti e ta boli to do te ta boli, be ya e ja chicha, abi e je ala ko we bi kan. Ton ran mo la si school ibo ni wo wa ngba yan e so fun wa wa je ka won woli awon se la won woli ti mo fi han yin awon ni ranu awon bo eyin o le le Buhari kuro ni to ye pe Sunday gbowo ni gbogbo yin ma pariwo e dahun e le le Buhari kuro pelu gbogbo adura yin ati pe tele nli gbogbo yin le se muslim le se christian po gbogbo e le se po so ki le wan so fun wa gbogbo e le se po gbogbo yin woli yi e le le Buhari kuro e le le nikankan ilu o dan soju yin gbogbo yin woli eyin woli oniroyin e da lohun ilu iko la wa ni ton pariwo ti awon nafgal pariwo formally ton fi foku ni won fi ko eje wa lo fi embame lati loyinbo wa si Nigeria kini e se ri yen so aro gbowo sa ayo niro e da lohun iwo to n gbo mi to ba ya re ni brain I don my account woli kankan ko go ko ti e sibi ibi ti o ye kan ti e si o ma e kan ti e si be o because awon eyan yi won se yan gidi o won se yan gidi e je ka bo si Gato restaurant Gato baba agbalagba ni e Gato fula emi prefer Gato mo ma so ko restaurant te fun Spiti's Lounge restaurant o talenu number 11 Joro Street la won wa Gato restaurant ni e atiri Gato awon ni e e je ki n pe landline pe ba fe lo sibe Get to fear, oh yeah. Spiti's. Actually, Gato yeah. And when Gato see, they have fellow Sibel weekend. 0207-701-0500. 0207-701-0500. Mobile number 1. Spiti's. Spiti Lounge Restaurant 0743-8025-104 Spiti's Gato ni e Southeast la won wa e pe Gato ada yin lohun e je tun play kankan fun ka to lo ke wo wahala ti a face ni ilu Nigeria ẹ̀wọ̀n a jẹ́ kí àwọn èèyàn kan wọ́n láwọn wòlíì máa bú ọba máa bú everybody ṣebí wòlíì lẹ́pẹ̀rẹ́ ayé ẹ̀yìn onídọ̀tí tẹ́ bá súnmọ́ ọba wọn máa rùn ni wòlíì kan lẹ́pẹ̀rẹ́ ayé ni ti kí lè ń ṣe láti fi ran ìjọba nàìjíríà lọ́wọ́ ju kẹ́mà bọ́ síta kẹ́mà bújọba nàìjíríà yẹ gbogbo ẹ ti fọ́ká síbẹ̀ kí la lè ṣe ta lè fi túlù nàìjíríà tó bẹ́ẹ̀ ni
any woli to ba jade wa ni to wa soro ton de gbowo a ma insult eni e lo le buhari kuro te ba mo pe lagbara abi e le soro ti buhari e la ba le on kuro mo ko 24 hours mi o ni ale e ko na e ti sare si e lo ba on o ba ba insult pe to da leda jo si di idi abe si so mi emi abe si abe si your red pipe nítorí kan tí ó yẹ kẹsẹ àwọn tẹyẹ tẹlọba ẹkọ lọba àwọn tí ò ní ọrọ rẹ lẹnu láti sọ sí ìjọba wọn mọ nǹkan tí àwọn èèyàn lọba wọn sọ ní bàdá kútọnu wọ́ọ̀wọ́ọ̀wọ́ ṣá ni wọn máa gbàdúrà ogun ìgún ogun tí ìjà nínú nàìjíríà lásán ìlú yẹn ó ń sìn ni tẹ bá ja ogun kọ nàìjíríà ò lè gbé rí mọ níbẹ̀ pẹ̀lẹ́ gọ́gọ́ fún yín kẹrí àwọn èèyàn yín lẹ́yìn wòlíì ẹ̀yìn wòlíì onírọ̀ ẹ̀yìn wòlíì èké kẹgbọ́n nǹkan ìyà tó ń jẹ́ àwọn ọmọ yín ní gbogbo ìlú tí ìjọba kọ́ ló rán gbogbo wa lọ sí ìlú tá a bá gbé sí ẹ̀ yí ẹ̀sìn ìlú ò dáa tó bá ti make up mind ẹ pé libya ló fẹ́ lọ amẹ́ríkà ló fẹ́ lọ canada ló fẹ́ lọ kinní kan ló fẹ́ lọ ibẹ̀ n tó bá bá bọ̀ níbẹ̀ òun ló bá ṣèjọba nìyẹn ṣéjọba ló pọ̀ sí gbogbo wa lọ sí ibi tí gbogbo wa lọ ìjọba kọ́ náà ìjọba kọ́ ló pọ̀ sí wa lọ síbẹ̀ gbogbo wa gbé ìgbésẹ̀ wa survivor lọ nítorí ìlú tí ò dáa ókè ìlú yìí ò dáa kí láfẹ́ fi ràn ìlú yìí lọ́wọ́ sìn àgbọ́ yẹn lẹ́nu yín ìsọkúsọ ẹ máa gbọ́ ìsọkúsọ la máa gbọ́ lẹ́nu ẹ̀yin wòlíì èké ẹ̀yin wòlíì onílà ó tiẹ̀ sí nǹkan lọ́wọ́ mi àtọwọ́ ọkọ mi obìnrin kan wá esther lórúkọ ẹ̀ so kò dárúkọ libya italy ló dárúkọ inú mi náà wá bí pé mo lọ sí italy ó dẹ̀ ní àmà wọ plane títí ẹ̀ fi ṣí ní èrè plane wọ ká má ṣàfọ̀rọ̀ mo máa dé libya italy lọ́sọ̀pọ̀ ń lọ libya lọ gbé ṣé kí ṣe yorùbá èèyàn ló pọn ni ṣé kí ọba ni ẹ ní ìfẹ́ struggle wọ́n ní fún wa lọ ṣiṣẹ́ ọmọ mi àwọn jẹ́ ọ̀nà ara bù tá a bá débẹ̀ pé ká ṣiṣẹ́ ilé àwọn ọmọ wọn máa fà wá lóyún wọn máa tẹ̀ wá nídìí wọn máa fà wá lóyún jẹ́ gbọ́ tàbí ẹ̀nà wọn báyìí wọn máa fa gbogbo aṣọ wa yí àwọn máa ti ọ̀rẹ́ mi lóru jáde lóru lọ́jọ́ kan ẹ̀yìn kan wá rẹ́pù mi àwọn náà ara wọn náà ló rẹ́pù mi wọn ju wíńgì ọmọ ju dáná gbá mi létí àwọn méje. Ìyẹn ni Esther yẹn ló inú ìgbìmọ̀ mọ́ ẹni ọmọ nǹkan bọ̀dá yẹn ni bọ̀dá sis. Bọ̀dá sis ni orúkọ yìí. Ṣé Yorùbá kọ́ ló mislead àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ yìí? Ṣé ìjọba nìyẹn? Ẹ̀yin onísọkúsọ wòlíì. Ṣé ìjọba nìyẹn? So ìgbésẹ̀ wo ni ìjọba fẹ́ gbé? Tó bá fẹ́ gbé ìgbésẹ̀ òun láti ro dáadáa. This Sunday is from August 10th, our latest guest on this episode of my migration story series on Egypt TV. Even though they did not travel together, they both suffered nearly similar fates as their trips outside the country did not end up well. They shared their stories of how they were beaten and molested until one of them got pregnant in the process. Oyún nìkan gbé wálé. Tí ìgbà ìtàn. Oyún ló gbé wálé. Ó dẹ̀ ti bímọ tẹ́lẹ̀ kó tó lọ. Ẹjọ́ wòlíì. Ṣé ìjọba ló ṣe yẹn? Ní nǹkan tí àwa ara wa ń ṣe fúnra wa lẹ́yìn wòlíì gan tẹ̀ ń damage a lot of people's life tó bá wá báyìí ní church yìí. Ẹgbẹ́ wọn ló ní Italy ló ń fẹ́ mú wọn lọ ni wọ́n dùn wọ́n fẹ́ lọ fún survivor ni tó bá gbé ìgbésẹ̀ ìsìn ọlọ́ọ̀ tó bá bá bọ̀ níbẹ̀ tó bá dẹ̀ tí tètè ro orí ẹ pé ìrìn tí fẹ́ gbé eléyìí kò lọ kò tètè padà bọ́ ẹ̀ fẹ́ padà ẹ̀ kí n fẹ́ padà
She's a married woman. O ti bi omo meji. O le wa nle oko. Ore wa ka jo e pe o fe mu lo Italy. Ki la se ni Italy? A lot of women kan to wa ni Italy. Ise asewo kan ni won se ni Italy. Yen ko ti yato. Die si oja wa Arab yi ni. Ero ku la wa Arab yi na. Won ma ma pe lai lai la le amdila mo ma won a to be bo Olorun pa. Awon ko ni Fulani, awon ko ni Muslim ni. Tu won pa yan ni eyin woli na e tu jade e ma so so ku so ko de si agbara kankan lowo yin obirin e won re pese gbo awon ara nilu Mecca ko ni Dubai se lu Olorun kan awon meje won re pe o tu fun loyun o gbe awon yen wa si Nigeria awon yen ti di 3 years nsin of going 4 years ina jo ja to ba ti ni problem to ba ti tete joko lati oko ke mu ti ni problem ko tete reverse pada ko tete gbe kuro lokun ironu lo ma pe o ma ni blood pressure o ma ni wahala ni aje ka fi sile be le ayin woli e sora yin pupo pupo ti e ba ni kankan ti e le ran ibi Nigeria lowo eye bu awon ba mo Oba kọ ló ń ṣèlú. Tinubu kọ ló ń ṣèlú. Ìjọba wà ẹ respect lọ yín ìlú yín ẹ respect òfin ìlú yín tí ẹ ń lọ ọlọ́pàá níta tí ẹ ń lọ uniform ọlọ́pàá níta ẹ wá ní kọ́ má ṣe yín báṣabàṣá. Nítorí náà mo kí ẹ jẹ́ ká kí mo fẹ́ kí màmá mi jáde. Ìyéjì rẹ̀ lẹ́ kí ìyéjì rẹ̀ á ń bi ìdẹ́nu á fi kí ìyéjì rẹ̀ mi. Ìyá tó da grandma àwọn grandmas aya baba grandcoco sister taiwo lamẹ́ríkà gbogbo ẹ̀yin grandcoco tí mo mọ̀ tí mo lè dárúkọ mo kí gbogbo yín púpọ̀ púpọ̀ ẹ̀ka everybody kó tún iṣẹ́ owó ẹ̀ ṣe ní un ẹ̀jẹ̀ kí everybody kó tún iṣẹ́ owó ẹ̀ ṣe kó tún ìwọ̀ ẹ̀ ṣe ẹ̀yẹ́ máa bá wọn sọ ẹ̀ nàìjíríà kìíní kan da everybody ló ní pọ̀ ṣé ẹ ọmọ nàìjíríà kọ́ lo tan àwọn ẹbí àwọn nàìjíríà lọ sí libya àbídú pọtẹ́bà tán ní àwọn ọmọ àgbà visa nílùú tí ò tán ṣébi ń pa wọn. ìwé ìdí dúmi ìkáyè mò ń bá pè orin màmá mi ìyé ìjìrẹ́ ẹ bá pè ìkáyè mi náà wọ́n lọ ìkáyè. The way you dey do both of us. You go wound, yo. You dey do London, you dey do Naija. You go wound. Mas não vou dar essa forma de escola. Mas não vou dar essa forma de escola.
kaye oju oni ti won na ni kaye won lo e lo risi nkan ti mo so. Don't let any fake pastor wuli mo ba ku sinu ise sinu wahala ni owo to ba ni ti jeun establish business tojo omo e koko e do good rori e igbe to ba ti gbe igbese to run tete pada. That's the only thing to ba continue sinu rin ajo e you will perish there eleja e nkan lo maye ko si ore kò sí ìgbàlà kankan lọ́wọ́ àwọn wòlíì onírọ̀ ìtí gbogbo wọn tí wọ́n pa yín. Mo fẹ́ wẹ́kọ̀ ọ̀hún mọ́mì mi ìyé jì rẹ pẹ̀lú bàbá ìjì rẹ wẹ́kọ̀ mọ̀ bọ̀ mo kí yín ẹjẹ́ ká ti pàdé ìtòrí ìyé bà bàbá ìjì rẹ ìyé jì rẹ wọ́n lọ bó ṣe máa ń. Mo kí princess ojo mi náà wọ́n lọ princess ojo. CMS, one love, my brother, I'm expecting. I have to say, let's go get down, Eva. Think. Okay, go back, go back. One love. One love, one love. All right, then. Julie. Do good. How? On your way up. Oh, my love, be shakere, Lenny. Oh, no, be shakere. Oh, le go yen lo. Oh, ijo to ba ma ku go on, ni ku si di owo yen. To ba de to wa ku si di owo yen, won le sin owo yen won. So to ba ni owo, why can't you help? Help your people. To ba de fe rin rin ajo, think. Pe ilu ti won, mo ti ma so pin to ba lo si Britain. To lo si Canada. To lo si America. Gbagbe e. To ba ti wo Britain o le lo Germany Belgium gbogbo awon ilu yen ti da bo gbogbo ilu Arab te n lo yen iyale ma ba bo be bo ba ra le sibe gan anything to ba se sibe iyale ma ba bo be mu ki won lo to ba won e ko tun le aye re se o ti wo ni kon lo ma daje ya e ko se to ba be je o ti wo ni kon lo ma je ya e
to ba si kle ni iwo nikan lo ma wa nurora to ba se kini kan le ni iwo nikan ni to ba wa nu ola iwo na nikan lo ma wa nu owo ninu ola yen to ngbadun ndo to ba bere ma se ke iwo nikan ni so lori e o siemens one love e ja je ka se dada one love mo play orin fun baba eji lati eji re ni e respect mo ki o gankoko One love, one love. You, you, you. Ikae, one love.